túmọ̀ sí pé ìmáàmù ti di méjì nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú tó wà nílẹ̀ yìí. Níbo wá ni Imam Habib Lai Ayilara tí ẹgbẹ́ Rabita ṣẹ̀ṣẹ̀ kéde yìí, níbo ni ó ti máa kírun jímọ̀? Ṣé mọ́sáàsì ńlá ìlú Ògbómọ̀ṣọ́ tí gbogbo ayé mọ̀ tó sì jẹ́ pé ìkan náà ni tí Imam Toliat Ayilara tó ti ń kírun, ṣe náà ni ìmáàmù míì tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ mú orúkọ rẹ̀ lọ sọ́dọ̀ Rabita yìí, síbẹ̀ náà ni ó ti máa kírun? Àbí bó ló sì fẹ́ jẹ́? Àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan tí ó máa ń jẹ́ ti ìmáàmù àgbà ìlú kọ̀ọ̀kan lọ́gán tí ẹgbẹ́ Rabita tí wọ́n kéde orúkọ Imam Habib Lai Ayilara gẹ́gẹ́ bí ìmáàmù tuntun báyìí nílùú Ògbómọ̀ṣọ́. Àtẹ̀jáde yẹn àwọn tí wọ́n kọ àtẹ̀jáde yẹn ni a coalition of youths, elders, scholars and dignitaries home and diaspora tí wọ́n pe àpèjẹ wọn ní Ògbómọ̀ṣọ́ Muslim Consensus Council OMCC. Ẹ jẹ́ ká wo ohun tí wọ́n fi ṣọwọ́. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀lé ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Àwọn àgbàlagbà wọ́n ní ìkọ́kè kọ́bálá, ìtàkùnkítàkùnkè kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu, fíní ládìẹ tó pè má bọ̀. Àwa àti yín á mọ̀ lọ́rẹ́ o, àwa àti yín á mọ̀ bọ̀rẹ̀. Àwọn ajogun ò ní lágbára lórí ìṣẹ̀dá wa. Mo sì bẹ̀ Elédùmarè ọba arínúròde, olùmọ̀ràn ọkàn, ọba tó dáyé tí ó mọ̀ tí ń bẹ nínú ayé. Mo sì bá àgbààgbà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tọ́bẹ̀ Elédùmarè tó gbélé ayé lọ́wọ́. Mo sì bá yín o, ẹ jẹ́ ojú mi ṣe lórí ọ̀rọ̀ Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àti kábíyèsí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, nípa bí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bó ṣe lọ fi ìmáàmù míì bó ṣe lọ fi fún àwọn ẹgbẹ́ Rabita. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé kó tó di wípé àwọn Rabita kó tó di wípé wọ́n kéde orúkọ Imam Habib Lai Ayilara tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fi ṣọwọ́ yìí, wọ́n kọ́kọ́ ti sọ àwọn ìgbésẹ̀ tí ẹgbẹ́ Rabita ti gbé nígbà tí wọ́n kọ́kọ́ gba àlejò àwọn tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ rán ní ọdún tó lọ sínú ẹgbẹ́ Rabita. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn gbé ìgbìmọ̀ dìde pé láti lọ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ tí kábíyèsí mú wá yẹn, pé àwọn ò lè ṣàdédé ṣiṣẹ́ lórí àṣẹ tí kábíyèsí mú wá láìsí pé àwọn ṣèwádìí. Wọ́n láwọn sì gbé ìgbìmọ̀ dìde láti lọ ṣèwádìí. Mo rò bí lẹ́yìn àbọ̀wádìí òní wọ́n wá gbégbèsẹ̀ tí wọ́n gbé yẹn, ìyẹn ẹgbẹ́ Rabita mò ń sọ o, òní wọ́n wá kéde orúkọ tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ṣọwọ́ sí ẹgbẹ́ Rabita gẹ́gẹ́ bí ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́. Tó túmọ̀ sí wípé ìmáàmù ti di méjì nílùú Ògbómọ̀ṣọ́ tàbá ní parọ́ fúnra wa. Ṣùgbọ́n mọ́sálásí ńlá ìlú kan ló wà nílùú Ògbómọ̀ṣọ́, which is Ògbómọ̀ṣọ́ Central Mosque kan ló wà. Ìbéèrè ibẹ̀ kí n tó mú táwọn èèyàn ń sọ, táwọn èèyàn ń wíwá lórí ètò yìí, ìbéèrè ibẹ̀ tèmi wá ń béèrè ni pé níbo ni ìmáàmù Ayilara ó ti máa kírun jímọ̀ báyìí? Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ Imam Toliat Ayilara ló ń kírun gẹ́gẹ́ bí ìmáàmù àgbà l'Ògbómọ̀ṣọ́
ní ìmáàmù ní mọ́sálásí ńlá l'Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ Central Mosque ṣùgbọ́n ní ìsìn tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti wá mú orúkọ ẹlòmíì lọ sí inú ẹgbẹ́ rábítà ìyẹn ẹgbẹ́ àpapọ̀ àwọn ìmáàmù àgbà ìlú kọ̀ọ̀kan àtàwọn àfáà tí wọ́n ti wá mú orúkọ yẹn lọ sọ́dọ̀ wọn báyìí tí wọ́n pe orúkọ ẹgbẹ́ wọn ní rábítà tó túmọ̀ sí pé ìmáàmù ti di méjì nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú tó wà nílẹ̀ yìí. Níbo wá ni Imam Habib Lai Ayilara tí ẹgbẹ́ rábítà ṣẹ̀ṣẹ̀ kéde yìí níbo ni ó ti máa kírun jímọ̀? Ṣé mọ́sáàsì ńlá ìlú Ògbómọ̀ṣọ́ tí gbogbo ayé mọ̀ tó sì jẹ́ pé ìkan náà ni tí Imam Toliat Ayilara tó ti ń kírun ṣe náà ni ìmáàmù míì tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ mú orúkọ rẹ̀ lọ sọ́dọ̀ rábítà yìí síbẹ̀ náà ni ó ti máa kírun àbí bó ló sì fẹ́ jẹ́? Àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan tí ó máa ń jẹ́ ti ìmáàmù àgbà ìlú kọ̀ọ̀kan látọ̀dọ̀ ìjọba ni o, látọ̀dọ̀ ẹgbẹ́ kan ni o, látọ̀dọ̀ àkójọpọ̀ kan ni o, látọ̀dọ̀ olóṣèlú kan ni o, ta ni ó máa gbà á? Níbo ni ó máa dé sí? Ṣé kò ní da àlàáfíà lúrú? Ṣé kò ní di ìjàkadì láàrin àwọn mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ Jímọ̀ tán bá fẹ́ kírun? Tí Imam Habib Lai bá sọ wípé òun lòun ó kírun Jímọ̀, tí Imam Toliat táwọn náà sọ wípé àwọn ò lè kúrò lórí mẹ́mbàrí gẹ́gẹ́ bí ìmáàmù l'Ògbómọ̀ṣọ́ táyé ti mọ̀ tẹ́lẹ̀, sí wàhálà ò ní ṣẹlẹ̀ sí jàgbọ̀n ní wáyé? Ìbéèrè tèmi nìyẹn. Ẹ wá jẹ́ kí n mú èrò àti ìwòye àwọn èèyàn táwọn èèyàn ń wí táwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́ ẹ gbọ́, kẹ́ iná yẹ̀ wò sílẹ̀ tí mo sọ yìí, kẹ́ ẹ wá jẹ́ kí n mú èrò àti ìwòye ti yín gangan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lóòótọ́ ọ̀rọ̀ yóò ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, kì í ṣàná kì í ṣèjẹta. Kódà gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ìtàn ìṣẹ̀lẹ̀ yẹn, aáwọ̀ yẹn, wọ́n ní ṣáájú kí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí tó débẹ̀ gan ni wàhálà yẹn ti wà. Àwọn míì ń sọ fún wa tá à ń gbọ́, tá à ń rí, tá à ń kà, wọ́n ní àtinú ilé àtinú ìdílé Ayilara gan ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bẹ̀ ni kábíyèsí l'Ògbómọ̀ṣọ́ yìí ó bá wàhálà yẹn ńlẹ̀ ni kó tó di pé ó tún wá gbòòrò sí i débi tó dé yìí. Ara béèrè mi tí mo fẹ́ béèrè tó ń tawọ́ tasẹ̀ nínú mi ni wípé ṣe bí kábíyèsí ní ọ̀rọ̀ yẹn ti wà nílé ẹjọ́ ni, ilé ẹjọ́ ò sì tí ìpinnu wọn lórí ẹjọ́ tó wà nílé ẹjọ́. Bó ló tún ṣe wá jẹ́ tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí àwọn náà tún fi wá gbèrú gbésẹ̀ yẹn nígbà tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ti wà nílé ẹjọ́, tó sì jẹ́ pé gbà táwọn aráàlú àtàwọn oníròyìn tí wọ́n bá láǹfààní pẹ̀lú kábíyèsí láti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú kábíyèsí tán bá bi kábíyèsí léèrè nípa tó jẹ mọ́ àwọ̀ àárín orí ìtẹ́ Ṣọ̀ún àti ìmáàmù l'Ògbómọ̀ṣọ́ Imam Toliat Ayilara tí kábíyèsí ń sọ ni wípé ọ̀rọ̀ wà nílé ẹjọ́ páwọn ò lè sọ kankan. Eléyìí tó ṣe wá wáyé tí kábíyèsí tó wá mú orúkọ ẹlòmíín lọ fún ẹgbẹ́ rábítà gẹ́gẹ́ bí ìmáàmù tí ìlú yàn tí ìlú mọ̀, ló tún wá ń jẹ́ kémi ọmọ béèrè irú béèrè yìí. Kọ́rọ̀ mi ó mọ́ pọ̀ torí pé ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí pé a kì í dájọ́, a kì í dẹ́nìkan lẹ́bi, a kì í dẹ́nìkan láre, àìmọ́ta àìmọ́rẹ̀ lórí ìkànnì yìí. Bí nǹkan bá ṣe rí òun làwa ṣe máa ń gbé wá fẹ́yìn
olólùfẹ́ wa tẹ́ ń wò wá lórí ìkànnì yìí tẹ́ ń gbọ́ wá láti fi èrò àkọ́kọ́ láti mọ tí ń lọ láti mọ tí ń ṣẹlẹ̀, ẹ̀kejì láti jẹ́ ká mọ èrò àti ìwòye ti yín, torí pé mo máa ń sọ pé ìwòye kì í papọ̀, èrò kì í papọ̀, ojú tó kálukú fi máa ń wo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ó yàtọ̀, bẹ́ẹ̀ mi ṣe lè wò ó yàtọ̀ sí bẹ́ẹ̀ yóò ṣe wò ó, bẹ́ẹ̀ yóò ṣe wò ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómìnà ó ṣe wò ó, bọ́ọ̀lù ń ṣe dálé ayé nìyẹn, níta gbé kàn nìyí kalẹ̀ fún nìyẹn. Kí n tó wá mú èrò àti ìwòye àwọn èèyàn tí wọ́n ti fi ṣọwọ́ sí wa, kí n tó wá mú wá fún yín, ẹ jẹ́ kí n délé iṣẹ́ S2 Ultimate Herbal International tí wọ́n ń po oògùn tí wọ́n ń lo ewé àtegbò láti fi máa ṣèwòsàn fún ọmọ ènìyàn tí àrùn kan tàbí àìsàn kan bá fínra. Iléeṣẹ́ S2 Ultimate Herbal International, mo fọwọ́ wọn sọ̀yà, èyíkéyìí àìsàn tàbí àrùn tó bá ń bẹ̀yìn wọ̀yá àjà tẹ́yìn ti rò wípé ṣẹlẹ̀ ò ti wá pọ̀ jù báyìí fún yín, tó ń jẹ́ bí ìnira fún, tó jẹ́ bí ìbànújẹ́ fún yín, ẹ̀yin pè iléeṣẹ́ S2 Ultimate Herbal International, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn, mo sì mọ̀ wípé ayọ̀ ìní ọjà sí fún yín. ẹ wá jẹ́ kí n mú ohun táwọn èèyàn ń wí, ohun táwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò titi wọn lórí ohun tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, bí ẹgbẹ́ Rabita bí wọ́n ṣe kéde orúkọ ẹni tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ṣọwọ́ sí wọn gẹ́gẹ́ bí ìmáàmù tìlú mọ̀, tìlú yàn, tó bá fọwọ́ sí láti lo Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì ní kí wọ́n yọ orúkọ Imam Toliat Ayélára kúrò, kí wọ́n fi orúkọ Imam Habiblai Ayélára kí wọ́n fi rọ́pò. Lọ́gán tí ẹgbẹ́ Rabita tí wọ́n kéde orúkọ Imam Habiblai Ayélára gẹ́gẹ́ bí ìmáàmù tuntun báyìí nílùú Ògbómọ̀ṣọ́, àtẹ̀jáde yẹn àwọn tí wọ́n kọ àtẹ̀jáde yẹn ni a coalition of youths, elders, scholars and dignitaries home and diaspora, tí wọ́n pe àpèjẹ wọn ní Ògbómọ̀ṣọ́ Muslim Consensus Council OMCC. ẹ jẹ́ ká wo ohun tí wọ́n fi ṣọwọ́. A strong unequivocal warning to Rabita through Al-Mumin and its spokesperson regarding the chief imam of Ògbómọ̀ṣọ́ land. The Ògbómọ̀ṣọ́ Muslim Consensus Council, representing a broad coalition of traditional elders, Islamic scholars, youth leaders, community stakeholders, mosque councils, professionals, and distinguished sons and daughters of Ògbómọ̀ṣọ́ land across the globe, issues this official and final advisory statement concerning the recent actions and public comments emanating from Rabita, particularly those linked to the Mudi of Markaz Agege. This release is issued in defense of our religious sovereignty, to safeguard the sanctity of our leadership structures, and to uphold the peace that has defined Ògbómọ̀ṣọ́'s Islamic identity for generations. Section 1. The non-negotiable stand of Ògbómọ̀ṣọ́ Muslims. After careful consultation with stakeholders across all 5 zones of Ògbómọ̀ṣọ́ and among Ògbómọ̀ṣọ́ religious bodies nationwide, the following is hereby declared. 1. The office of the Chief Imam of Ògbómọ̀ṣọ́ land is a fixed, recognized, and community-bound position. It cannot be shaped, influenced, or dictated to by bodies external to our historical Islamic heritage. 2. Any attempt to distort, pressure, or manipulate this sacred office, whether openly or subtly, is unacceptable, invalid, and will be firmly resisted through lawful channels. Èkejì, lára àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí láti máa kún wa lọ́wọ́ tá a fi ń wá lójoojúmọ́, ó ní ilé ẹ̀kọ́ Basam
College of Advanced Education. Are you ready to score high in your JAMB exams and secure admission into your dream university? It's your time. Don't miss this golden opportunity as Basam College of Advanced Educational Study presents a 7-month intensive JAMB coaching program. We have experienced tutors, conducive environment for learning, and our proven track record will help you aim higher and score big. Accommodation is available for long-distance students. Our people in Akure, Ilaramokin, Ero, Isharun, Ipogun, Igbaraoke, Ibuleshoro, and its environment. Grab this opportunity now. Get ready for a 7-month intensive JAMB coaching program that sets you up for excellence. It is flexible for everyone, featuring morning and evening classes. The 7-month intensive JAMB coaching program is scheduled to start on October 2025. You can join us today at number 38 Ajegunle Street, right beside Freddy K, Ilaramokin, Ondo State. You can also call or WhatsApp this number 0703 671 0638 0703 671 0638. Success starts with the right preparation, and your journey begins here. Basam College, raising champions for tomorrow. 3. Rabita does not possess and has never possessed supervisory authority over our local imamship structures. Its operational relevance ends where its membership list ends. 4. The Muslim community of Ogbomoso land remains fully and unanimously aligned behind our chief imam. This alignment is rooted in tradition, law, and moral legitimacy, not external commentary. Section 2 of that press release. A professional and direct critics. In this spirit of clarity and accountability, the OMCC states the following with deliberate precision. The recent comments made by the Mudi of Markaz Agege, publicly or implicitly concerning the affair of Ogbomoso Muslims were unnecessary, unwise, poorly considered, and damaging to inter-community harmony. No responsible leader should make pronouncements that can mislead the public, distort facts, threaten established peace, or undermine respected institutions. Association built on scholarship and morals must demonstrate this discipline expected of them. Leadership is not measured by volume, feasibility, or sensational statements. It is measured by wisdom. Rabita is therefore urged to review its communication protocols, cancel its representatives, and prevent further statements capable of creating misunderstanding or tension. Section 3. Ogbomoso's expectations from Rabita to prevent further escalation. The following expectations are clearly set forth. The association must publicly clarify that it has no role in the appointment, assessment, or removal of the chief imam of Ogbomoso land. All commentary relating to Ogbomoso's religious leadership must cease immediately. The association must avoid statements capable of being interpreted as interference or influence. The leadership of Rabita must ensure internal discipline to prevent reckless or unilateral statements by any member. These expectations are not demands. They are the minimum ethical standard required for peaceful coexistence and respected among Islamic communities. Section 4. The community's firm resolved. Let it be noted officially, the Muslims of Ogbomoso land, both at home and globally, remain united, coordinated, and unwavering in protection of our Chief Imam's office. Attempts to set the foundation of this unity will fall. Attempt to prior
our institution will fail. Attempt to sow division will fail. Our resolve is grounded in Islamic jurisprudence, local historical legitimacy, community consensus, and principles of justice. Those who misinterpreted our calmness for weakness, misunderstanding the discipline and maturity of our people. Section 5, closing declaration. This prayer release serves as a final, formal, and comprehensive clarification. Comprehensive clarification Ogbomoso religious leadership is not up for debate. The chief imam's legitimacy is not in question. External interference will not be entertained. The unity of our Muslim community is intact and immovable. Peace remains our priority. Stability remains our commitment. Dignity remains our identity. But our silence must never again be mistaken for submission, nor our patience for passiveness. Signed, Ogbomoso Muslim Consensus Council (OMCC), representing Ogbomoso Muslim Youth Forum, Council of Ogbomoso Islamic Elders, Ogbomoso Ulama and Scholars League, Ogbomoso Diaspora Muslim Network, Ogbomoso community dignitaries and stakeholders. Gẹ́gẹ́ bí àṣírí bó sì tẹ̀ wá lọ́wọ́ òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn, ìyẹn gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ẹgbẹ́ Ogbomoso Muslim Consensus Councils tí wọ́n fi ṣọwọ́ fáwọn oníròyìn òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn, léyìí tí wọ́n fi ń ṣàlàyé wípé ẹgbẹ́ Rábítà wọn ò lágbára lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ lórí ipò ìmáàmù l'Ògbómọ̀ṣọ́. Kì í ṣẹgbẹ́ Rábítà ní ọmọ sọ fáwọn ní ọmọ sọ ẹni tí ó jẹ́ ìmáàmù l'Ògbómọ̀ṣọ́ fáwọn, torí pé wọn ò lẹ́tọ̀ọ́ láti yan ìmáàmù fáwọn, wọn ò sì lẹ́tọ̀ọ́ láti yọ ìmáàmù kan kúrò fáwọn nílùú Ògbómọ̀ṣọ́, pé kí ẹgbẹ́ Rábítà kán mọmọ tán mọ sọ, kán mọmọ tán mọ ṣe nípa ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ipò ìmáàmù l'Ògbómọ̀ṣọ́, torí pé wọn ò láṣẹ, wọn ò lágbára kankan lórí rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tán sọ́bẹ̀, ṣùgbọ́n kókó bẹ̀ òun náà lẹ́gbọ́ tí àmúwá fún yín. Wọ́n wá ń ra aráàlú, wọ́n wá ń ra àwọn aráàlú pé kí wọ́n má ka ọ̀rọ̀ àṣẹ tàbí ìgbésẹ̀ tó bá wáyé láti inú ẹgbẹ́ Rábítà lórí ipò ìmáàmù l'Ògbómọ̀ṣọ́ pé kí wọ́n má kà sí, torí pé kì í ṣe ọ̀rọ̀ tàbí àṣẹ tó ṣe kí ni o tó fìdí múlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti fi sọwọ́ nìyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá tẹ́ ń gbọ́ wa, kí ni ìwòye yín, kí ni èrò ti yín lórí ọ̀rọ̀ ó ṣe máàmù sí máàmù l'Ògbómọ̀ṣọ́ yìí tó ní í ṣe pẹ̀lú kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ àti ẹgbẹ́ Rábítà? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì gbé yẹ̀wò gẹ́gẹ́ bá ṣe máa sọ pé ìwòye ipá pọ̀, èrò ipá pọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ìṣẹ̀lẹ̀. Ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ má gbàgbé láti subscribe sí kànnì yìí, kẹ́ ẹ sì bá ní tan notification bell, aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́ rírì yín.